jáṣe mọ́ lọ́lá elédùà. Islamiyah ni ọ̀wọ́n o, Àyìnkẹ́ tó rẹwà jẹ́ ọ̀rẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ pè bí ẹ̀rà, ọlọ́mọdé kì í bínú, ọmọ ọlọ́mọṣẹ́, ọmọṣẹ́ òṣèròfò, ọmọ aládọ́mọrọ́ o. Mo ní ìwọ lọmọ gbẹ́lẹ́ fọba jẹ́, ọmọ jàgbọ́gun máwọ̀lú, ọmọ àtẹkùnmọ́rí pìrì jọ, ọmọ jọ́ má lè wòran. Ìwọ lọ mú àdìmúlà òṣùpá nìkẹ́tì, ọmọ ẹlíjagun ojú ọ̀run wá jẹ́, ọmọ ọkùnrin wúyúmú làgbà, ọmọ oníkòrògùn lòdì ọ̀run, ọmọ Ọbàtálá, ọmọ Odùduwà, ọmọ aládọ́mọrọ́ àdógbò, ọmọ adọ́mọrọ́ àdóyè, ọmọ ọwọ́ ọ̀run lòsì, ọmọ gbàdójú má gbò nílẹ̀, ọmọ ògúnlẹ̀kún yàrá, ọmọ ògún yàrá kún gbàgede, ọmọ adókúkúrú lọ̀sán, gbọ̀rọ̀gbọ̀rọ̀ lòru. Àyìnkẹ́ o ti ṣọdún èyí, iná kò ní jáṣe mọ́ lọ́lá elédùà. Basirat Adékúnlé Afèdègbàwúrà lèmi ń jẹ́, Afèdègbàwúrà fúnra rẹ̀ ló ń kí afẹ́yẹyẹ ọjọ́ òní. Ó ní happy birthday to you, live long and continue to prosper, life will favour you in all ramifications. Àṣeyí ṣàmọ́dún o.